solo ya, hijo, velo solo ya.
My love, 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 my love,
Balancia, oh, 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 balancia, oh,
Oh, let
Oh,
Shaggy, walk on,
kira mo ni mi o ji sare won ko leyin ti mo ni o ji yo ba dai mi o ji sare won ko leyin ti mo ni o ji lo ko o ji ni apo mu da u da le ba ton awure le ni won ko leyin ti mo ni kiro wo je wa to wa mo ko apa tu ni ti sare fuji e o Kura ni wa ju dani ololade to ni kini owo ti koja ma o oda won ba eso won ba eso won ba eso so po ni ta o owo mu otaja ni wa ju dani ololade to ni kini owo ti koja ma o abosi o jeje buji ba ni to kuro fun o ba mo ani to kuro ti enu record yi correction ni e te ba wo number to wa loju opo mi yen eyin ti London te ba ni ije e te phone number yen lodo ye wa ndi omo farm ohun lo nta ni London be ni ohun lo nta ni London ye wa ndi omo farm number eniyan loju opo mi era ti yin be eyin ta America e ma ti ibinu o ma to dodo yin eyin ti Paris o ma to dodo eyin na lagbara Olorun correction ni seri bomb lo ye ka so kini yen according correction tori be yan ba sasise eyan ma correct e ni
nte eyan o ba mo eyan afiye be ni tori elomi elenu ni enu won dun enu elomi dun a ma ponu ni iro de ni iro la bambe iro la iro la bambe iyen ni bo je koko ko ni one side pe soloja yi o elo soloja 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 yi o elo soloja isola ti de baba ta lo je fohun lode asanti ti de gbogbo ilu ma un mi titi se bolorin lo mo pe se fuji ni mu se bo ndogba faraye eni o ba dogba fun obirin igbohun oro o le se pa le mo fun lo yen o kan mi e lo so loja kon lo so loja eni to ba cheri gbogbo ti eyan ba se laye ye je ka se pelu oto oto nu la ba lo ni life ti wa ni bi toju ori wa de yi o oto nu ni emi ko believe pe ti ko ba yo omode e ja so fun pe kiri yo ye bo to de ye ko peru wa ka ba e so pe bye bye lo seri bye bye lo seri awa na tun la won agbalagba won waju bi nkan ba ye wa a le pe won ka bi won ko se se nbe o le ni bo lo ko lo nitan gbogbo ohun temi de foju ara mi ri laye mi ohun ni mo ko si record correction ten wo yi ko si fonu nbe awon oniwere ti mo ti mo lati kekere mi ti mo mo ngba ti mo dagba ti mo gbonju ti mo se awon ni mo kajo e won ipo amo ko saye nu record badi ka maka ero ya pa baba wa jadi la wa nbe leko nbe na ni awa wa nbe leko nbe na ni nisaleko won wa nbe to tajo jiwere ngba na tajo jiwere ngba na gogo awon yen won jiwere siwaju awa o jade were siwaju awa ama wa ba won lenu were ni be ni a ba won lenu were ni ki je pe ka ma ma ta mo ma ta mo nte eyan o ba mo o nbere o ni on to sele yi e je ka gbo yi na Benny, who told you? Ashanti.
ajojo isura o ma sha titi ori mi o ta yo ayese isura ni isura ese se ti wa sha ti o si ade so ya de nike o ti e pupo le jomo ni ni naija o mo lo sa ju tele ni o so do ni ayese isura ni Averi. So laje alori do, ojo ti je popo ya wo to nko. Ogo ya wo do ko muja, o kare. Ori won pe ja de to ja to ba mo fi ori ja ju ju ayese sure ishala ayese correction tan so yi ope ni fun olohun ope ni fun anabi momo se ri gbogbo nte ise ta ba se laye ye je ka koju mo bolohun ba ti kose kan lonu e foju si dada bi o ti en sonu e olohun a pe lonu e bo ba ya bo ba tera mo fuji tan wo yi mo te je ki eyan mi kan alaja kudi wa ni paris okupale won mi lo ndi 7 asanti lo ma sere nbe asanti lo lere ejo yen on the 7 of july ni paris asanti lo lere ejo yen e tu gbo tuntun mi olohun ba fe olohun ma pa gbogbo wa aja kudi mo ki e pupo olohun a duro ti aburo ni je ti e wa gbo won ran mere njo na olohun ma ja lere leku lowo boyo je ni yen eri record yi mo fe credit body ra era era ke toju e sile toro won kan na tun yin ma ko ti won oni kaluku lo fe ko ti e lori oro le sikiru alaji ande sikiru barista oni kaluku lo fe so elomi fe so bi barista se mu fuji waye emi so bi were se waye ki barista to yi si fuji oni kaluku na are na ni ko se ita ko ti o ba mu awon to de jiwere tawon kan wa ka kini kan igba kan awo kan ton lo to barista si number kini kan iyen ko ni issue temi ni pe fuji barista ni baba wa ka wa ninu sakara ni Jolly lawa sakara ni ngba kan jiwere ton baba wa lete kino tin pe baba wa sakala igbade omo omo la oke se baba mi sakari yawo awon rin ni e o forin jalaji sikiru pupo ama sakara lo nko baba wa yi lo ko orin yi irede o Amo ni le lo lo le ire wa le de Amo ni le lo lo le o baba wa sakala igbade iloko e ri baba wa joli lawa awon na jade were gbogbo 1974 75 mo tele won nigba na pelu buwe egbon wa alajira mo na kan ni mo ntenu mo idumo ta nbe lo wa olohun o ti pa won o si nkan to olohun se olohun o fun won lalafia temi gugun o dupo fun won si fun wa to regun wa ni mo te lawon e na nu we nigba na lo lebuteru tori be lo fori temi so le si nbe lo bi mi si ndumo ta nbe eni ti o ba mo mi o le lo biri mi
njomo jajaji mi de jomo lodo lodo omo ti ya ko ti baba ko ti mo gbe ko ni amo gbogbo awon obi mi mejeji iro lo won o fero obi o fero lo ye kan obi mi ma je obi o fero won fe keyan kuro pano mo na se won le no mo na pa omo ba kuro ohun lo ran awa yi na ye ma kuro nto mo wa re so bere a so fun e emi le bi omo dun meji ni story bi wa iru story wo lo mo fun mi ni story a de so tenu e emi ni ma tun mo ti mo le so si ye go ma ni iwo lo nda o to nda perform rin iwo mo rin performer e lo ti ku yi le sikiru e barista olorun ko fori ji baba gba ta de jiwere ọpẹlọpẹ ọlọrun ọpẹlọpẹ ènìyàn emi o n ba yin good stage mi lo je final se competition ati kekere ni iya to bi mi ti so pe ba je baba se competition won pe je o bo je lo fi gbe agada godo kan die lohun won ko se eyan afọlọhun to ra won ni baba lati kekere bo mo mo baba mi o gbọdun mo baba bayi mo ri dada to tun ra se odun fun mi ngba na bàtà náà ló tásìkò bẹ́ẹ̀ ni ó gba bí tiẹ̀ lọ ó fà wálẹ̀ pẹ̀lú ọlọ́run àti ìyá tó bí mi alihamudulilayi ìyá tó bí mi náà sì kò sí mọ́ alihamudulilayi ọpẹ́ ní fọlọ́ ìníjọ́ ọdún ẹjá dunra wá nú bí n bá ṣe rẹ́kọ́ọ̀dù kan rẹ́kọ́ọ̀dù tí mo ṣe eléyìí ni kẹwàá rẹ́kọ́ọ̀dù tí mo ṣe rẹ́kọ́ọ̀dù pléètì dúdú yẹn mo se cassette àmọ́ inú ni bí ni ogun òsì inú ni bí ni ogun ka òun mo fi sọnu rẹ́kọ́ọ̀dù kan pé tètè kọjú mọ́ ti ẹ̀ kò yé sunkún ká o tètè kọjú mọ́ ti ẹ̀ gbàtẹ́jọ́ pọ̀ tí fẹjọ́ sùn yìí le gbígbà tó ẹgbẹ́ mi nìkan lórí fújì tó wà lẹ́kọ̀ọ́ táwọn ọjà ti jàdí tọ́rọ̀ tó mọ́ mi gbígbà tó ẹgbẹ́ mi nìkan lọ ní mo mọrin kọ kò sígbà kò sódórin tí ò mọrin kọ onífújì wo ni ò mọrin kọ onílùú ló ìfọ́nbù bọ kò sódórin tí ò mọrin kọ gbà tí wàhálà pọ̀ ẹgbẹ́jọ́ wa sùn bàbá yẹn kíní kan bàbá yẹn kíní kan kíríde káyọ̀ ọba àti ẹ̀dọ́wò pọ̀ ni oníkálukú ń ṣe tiẹ̀ ni mo pàdé wá ń patí náà ṣùrùtù bá pàdé ẹ̀ lójú títì wàhálà mo fi kọrin yẹn ń gbà yẹn pé tètè kọjú mọ́ ti ẹ̀ kò yé sunkún ká o tètè kọjú mọ́ ti ẹ̀ kò yé sunkún ká ìwọ lórí tìbí o ìwọ lórí tọ̀hún o ìṣúrù ṣàṣejù ó tẹ lọ́wọ́ oníyan ìṣúrù ṣàṣejù ó tẹ lọ́wọ́ oníyan kò tètè kọjú mọ́ ti ẹ kò yé sunkún ká má fi rọrùn já yé mi kí má bá tẹ o má fi rọrùn já yé mi kí má bá tẹ ìṣúrù ṣàṣejù ó tẹ lọ́wọ́ oníyan ìṣúrù ṣàṣejù ó tẹ lọ́wọ́ oníyan má fi rọrùn já èmi kí n má bá torí gbàbí mi ò bá tẹṣu o torí bẹ́ṣù bá tàn ẹ́ ò bó bá ṣe ṣe wàá jẹ̀ká gbàbí mi ò bá tẹṣu ọlọ́run kò sẹ́ni tí ò mú rìn lọ́wọ́ tèmi tírélà ò tiẹ̀ lè kó ní ohun tí mo nílẹ̀ máa tún tún ọkọ̀ mi èmi máa tún jáde lágbára ọlọ́run ọlọ́run fún oníkálukú ní tálẹ́ǹtì tiẹ̀ ni ọlọ́run ò ní ká bínú ara wa lórí tálẹ́ǹtì ara wa ohun tó bá wù ẹ́ ló lè fi jẹun alihamudulilayi fún ẹni ohun tó bá wù ẹ́ ó lè fi jẹun bọ́lá ń ṣe fún ẹ lọ́pọlọ ẹni kò sẹ́ni tó lè yí kádàrá ẹ̀ wọ́n lè fọwọ́ aago sẹ́yìn
ko se to le yi kada pada e le yi e le yi pada ni mo fe so pe abosi ti daye pe mo na fi ki daye pe iwo wa won mo iya meji kan ikan bo ya ikan bo sogo won to wududu won to wufunfun won ta popo esi mo kan la omo araye wa n po fo si atemi atore mi la wa se baila ya rabbi bala ya baya rabbi alimu omoda koko ti won ta si mo kan la ton fi so na fo nse nla igba ti mu won mo nbo wa ara mo ka won sun lo won o ma mo gba ti bala ko ja ni suraka tu badide on le pa mu won modu won darin meji ona ton won o le duro won o le na ya idoba le na nbe njoko boya paja paja manita bi wose wose ni eda kan o mo oluwa loye balaya baya rabbi alimu omoda kewo abudu likadiri ilai wa saila somo kini si somo keji ki se gbetadun somo keji si somo keta ki se gbetadun somo keta si somo kerin o ki se gbetadun somo kerin si somo karun ki se gbetadun somo karun si somo kefa ki se gbetadun somo kefa si somo keje ki se gbetadun mo ni bowo lo ba fe lalejona o asiba enile bi wara lo fe mu lalejona asiba enile pakute oluwa ko zeni ti o le mu seri pakute oluwa o ko zeni ti o le mu bo ba ma ja meran asi ma di e ogogo bire lo ba mo se bi ka lo ba mo se e ko okan en se ila ilo abuku wa kan pele oyo e iwa ni obo ni iwa dorun eso nbe iya nbe eso nbe leyin ti n pa nibi oti dakun yaya gaziki ya o yaya miayo eso nbe iya nbe eso nbe leyin ti n pa nibi oti erori yen baba wa kan lo ko baba wa Yusuf Olatunji lo ko orin ta so ti mo ko ton sin ori po lorisirisi awon olorin ti kori danu to je pe won fi won ko fi orin le won re ni ko ni eru awon ni be baba gan muru e si ta ba polish e da do tu do nu awon aya tu gba orisirisi itan de wa itan orisirisi ti yan le pa to fi le korin apaton a se gbogbo e iru bi o ti baba wa barista o paton zebra o paton japa bo se tirin wonu gbo to sabo si ferin idobale yi se wa gbogbo e ni baba wa ko olohun ko saanu wa alhamdulillah ope ni folohun wo to ba ni di record yen number yen lo wa loju opo mi ye wa ndi omo form loruko e nje e le ko sile tori bi e ba ma need CD yen o wa nilu London be ni o wa nilu London ka na tu te si iwaju bo ba ti won luwa mi ohun lo bo ba se won oluwa ni sola bo ba won oluwa mi a ma fun ni lo bo ba won oluwa fun wa lowo bo ba won oluwa mi a si fun ni bo won olohun fun wa lomo bo ba won oluwa mi a fun ni lasiri bo won olohun fun wa lasiri bibo a se un maledi lo baba a se un maledi lo baba idu to ba won oluwa mi a fo mo sadan bo won olohun a tu fo mo sadan bo ma fo mo sadan bo fun wa a fa ya sadan ma fa ya sadan olohun mi a fo ko sadan be ni
Eke yi ko le ja ni le du ni an lagba ori ki kan didun la bale aye be ni bari tawa duwa sodo ka tawa duwa sodo olohun ni e je gbe ni re ma be eyi to ma gbe ni wa ko lo ma gbe ba wa ma fi wadara ti o da ma fi wadara ti o da olohun ma je ko ba ele si je be ni be ni ma fi wadara ti o da ma fi wadara ti o da be ni ma je ko ba ele si je do do o toro ni tori eni to ni korun ma pa eni to ni korun ma pa hun to si ni kojo ma pa to tun ni kojo ma pa hun to si tun ni kiri ma pa o tun ni kiri ma pa hun o ti dabi loju ebi ni olu ebi a ma no pa so ebi a ma ko te se ni lu oyibo ebi a fe po si se wa lo kojo ma je wa ni loju yesu mo bi o toro bari lu pe ni to pa re we bu we we Oro lo so kuro bayi Sise sise o sise wa lo o toro ni Ajo ma je wa pa ni bo Jesu mo bi Be ni bari O kuro oro lo so o kuro bayi so ewe se so ewe se Jesu mo bi ka wa ka la bari ni no si aja lori mi ante Be ni o baje ti gbogbo wa lo ni jo wale nu mi o ose omo ni bade tori kale ro mu lo lo di la o ni kale ri mu lo o ba di lola eyi to mo lori mi ani o to ni bari wi mo je ti lo fojo o ti lo fojo o ro ro brother omo wa ka o lo omo wa ka o tu lo ka o toro ni gbogbo lo ni tumo o kuro alaji agba egbe ndi loya ko ti o ti ero ti o ti ero ti won abeeri ti lo wa fero bayi omo ni ma wo owuro sere ni barista wi yi wa ji ya wa je we ya mo lo ro ti family o toro ni bari o kuro oro lo so o ku be ni ma ba ro sere akoko duro de ni ponko akoko duro de ni body ni ya wa go ka we ko pa se ate o toro ni ki to ni je o se Báyìí ọdún là ń ṣe lọ́wọ́. Iṣẹ́ ọ̀gbọ́n wá bí ìgbà rẹ̀ lọ. Ó tọrọ ni. Ọtí tó ṣe ni fàdà ẹ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni. Ọtí tó ṣe ni mọ́dà ẹ ṣiṣẹ́. Ó tọrọ. Ó tó nípa àwọn òbí ẹ lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣiṣẹ́ kan tó lówó ni. Ó tó nípa àwọn òbí bọ́mọ níṣẹ́ lápá. Ó tọrọ. Ronú máa borúkọ bàbá ẹ jẹ́. Ọmọ bá máa dáná ló ṣe lórúkọ tiẹ̀. Àbọ̀rọ̀ lọ́sẹ̀ kàmọ̀lú àbí. Bẹ́ẹ̀ni. Ẹ o ní tọ̀hún adóòdì ni. O ṣe bàrísà. Tó bá máa lọ́pọ̀ ẹ̀ kò níṣẹ́ lápá. Ó bá máa lọ́pọ̀ kò níṣẹ́. Tó bá máa láyà ẹ̀ kò níṣẹ́ lápá. Tí ọ̀gá bá máa láyà oníṣẹ́ lápá, ọ̀lẹ́dà. Ó ju mẹ́wàá bí ìjọjú ẹ̀ ni. Ó tọrọ ni. Adémọ́lá Adésànyà ó káre ìdàrin bàbá mi. Mo ṣe ya kí ìjọyà ó máa ṣe bàbá kí ìjọ bàbá jẹ pamọ́ ṣe. Màá ṣe ìyá ìjọyà á ṣe bàbá irọ́ ni. Bàbá ara wa ti ní ṣe ló ń kó. Òtítọ́ ọ̀rọ̀ máa ń korò gan ó bí ta. Bí bàbá bá ti yáwó ni báńkì. Báwọn bá ti rí ẹ bá ti lọ yáwó báńkì ń dán. Àbẹ́ òyí ìyá jẹ ló ń sẹ́ǹsì sí lára. Òtítọ́ ọ̀rọ̀ àríṣẹ́ làríkà bàbá àríkò tó má ṣe ṣàbàmọ́ bọ́dí lọ́la. Bẹ́ẹ̀ ni. Má dojú pọ̀ kọ́rọ́ oṣù ẹ pamọ́ṣẹ́. Òye ṣe ni bàbá mi. Má lè fi owó oṣù ká dàdí. Má lè fi owó oṣù ká. Ẹ̀ka lẹ́bàá bá kú ọdún.
se baba aji da video ye ti di ko ba je ti ese baba mi aji da video ye ti di o se o ye ti di fam yen me ma be ra won ti di re o adon ta lo wa beri ti beri fam yen wa o be re ran le ya o da ọdún tuntun bá wà láàyè ẹjẹ ẹjọ kankan tó kọ gbọbẹ ẹjẹ gbọbẹ yẹn tó bẹẹ ni lọdẹdẹ tèmi wọn kọ ìrìn ọmọ wọlé lọdẹdẹ mi bẹẹ ni bẹrù bá ṣọpẹ. Alhaji Taofeek Oyedepo wọn kọ kọkàn sìn
right up yen won ki gbogbo le pe gbogbo le awon ki yin o Alaji Tajudeen Sola Santisole my brother baba be bayi wa lori line mo fe mo research card ten lo e je ki mo be ni ka foni 2000 sori phone fun yin research card 2000 ohun le je e je ka mo ru boya mtn ni o boya gini glow ni kokon mi o muruko kini gbogbo kini won naija e fun wa ka ba yin ju bi 2 belly sori phone yin be ni Alaji Taufik Oyejidi admin ba mi ko Alaji Taufik Oyejidi 2000 recharge card fodun bo wa ni e e ja continue gbogbo bi mo se lo na ni mo ta Alaji no Jim awon kan ti mo fe ma yo ni mo fe ma so fun yin Alaji Nuruddin no Jim bo Bolaji abi oni akonde eniyan Alaji barista wet o la konde eniyan se ri gbolohun yen Alaji no Jim Bolaji Alaji no Jim e je ma ko le mi si bo ba je Nigeria lawa a fun ni recharge card iru awon yi te ba nlo bo ba je Nigeria lewa to ba je Europe lewa e bere lowo awon family yin bo je MTN bo je ni ta wa ba ti fun yin eyin e transfer si won ko ma lo ni odo wa nbe be ni 1000 admin ba mi kole odun la nse be ni ka de ba wa dupe lowo awon to se onipe wo yi mi ti so fun won pe be ni a je lojo ju ko lo ron e fara bale baba je tere ale kori bo je ti ka kori ounda Baba bo je
Hello?
Moru eyi te fe o boya MTN le fe ni boya Glo ni boya gankan ni ah me yi te fe o e ti ko o ah ti ri o be ni rise up everybody come on let us dance rise up everybody come on let us dance rise up everybody come on let us dance hello with the big your partner come on let us dance. I don't want you to pass away. You're part of that one. On the program. Benny. That's our own network. They're about to get up on you. Let us dance. Let's have everybody come and let us dance. Yin la my inbox yes si o inu inbox la my inbox number si o ah ni le send yes ori ago iba sms o inbox yin lori Facebook ati koruko yin le a inbox yin ni number ta ba fun yin itori ara je bi pe iru ewo le fe ka le mo baba re mo a ju kan si en ta ba ri ko n loru e ke fun boye je yen. Tunde baliga fun wa lelu kajo tunde baliga fun wa lelu kajo tunde baliga fun wa lelu kajo.
brother wa na Jim Bolaji so far admin one MTN or Ariel la won lo e to ba le fun 1000 o ti ton iyan no Jim Oluja Kumangel MTN A ma se ye si ori kini ni ni ngibo ndi ama maka do se mu wo ke na mu wa ku mu ko na mu apa ho ebu buji ku efu ama ebu buji ti ma ebu buji ebu buji ebu buji ti ma ebu buji Ejo deti wo la mo ti barista ku ta lo le fun mi deti ti barista ku bayi deti ti barista ku kini year abi date ikonu mejeji e to ba le gbanu mejeji e te ba le gbanu mejeji ni pe pari o date wo ni barista ku ya wo ni ni ti ran sa okay are Ramadan Juma Are Danjuma ni December 16. Shama mi Embru Shaga. Ibua. Awon na ni December 16, 2010. Mi na ni mo so pe bo je date bo je kini. Kini number recharge card yin te ma fun wa. Iru type recharge card wo le nlo ni Naija. E fun wa abi awon te ba mo te le fun lohun. Kon fi pepe odun. Beni, se mo bo la Saturday, won fe pe yin, won fe ki yin, won fe che everything. Bo se wa niyan, iya mi ye wande admi to da pe ni baje fun e. Ba mi ko lo Are Danjuma. Are Danjuma e ti ko ru eyi te nlo ni Naija o. Ai ti ri o baba de ri ma fe lomi to ba ti tile ba ti ma fe lomi o a fe ko dola leni ni ke fi si ka de ju si yin bo ri ni e Are Danjuma ai gbesi ati tatun ni ibua ni keji o kin se ayo ibua Embrushaga Ibua. Embrushaga Ibua. Please, can you give us the type of recharge card? Please. Maybe MTN or anything. You can give us. So we send it to you by inbox. Where? Please. We are waiting. Embu Danjuma won ti fun wa nti won
ẹni kan ti ẹ̀tún síwájú ẹnu àgbà wa àbí báwo ni Wàhídì pélé owó ní 2010 John Olúṣẹ́gun ní 2010 Adénẹ́kàn Gbadébọ̀ wọ́n ní December 16, 2010 torí àwọn ta kọ́kọ́ máa mú àwọn tó ti kọ́kọ́ gbá yẹn àwọn làwá mú èèyàn first and second dẹ̀ ní ààrẹ Danjuma pẹ̀lú. Fica fundo.